so ibi tí dotted line yẹn wà tó fa ìlà dotted line yẹn, ẹ máa gbé àwọn kan wà níta, that is dotted line yẹn ni àwọn eléyìí tó wà níta yìí, ó mì pé tẹ́ bá print kò ní appear. So nǹkan tẹ́ wá máa ṣe, ẹ máa padà lọ sí ibi course code yìí, ẹ máa reduce size ẹ̀ at least bóyá so tí ẹ wo bí tí mo gbé pointer lọ ní ibi báyìí. So tẹ́ bá gbé pointer lọ síbẹ̀ yẹn, ẹ máa click, then ẹ dẹ̀ máa drag ẹ̀. So tẹ́ bá drag ẹ̀ yẹn, course code yẹn code máa wá sísàlẹ̀, so size yẹn ti reduce nìyẹn. So course code, so then ẹ máa lọ sí credit weight náà, ṣe ti rí credit weight ní báyìí. So credit weight yẹn ẹ máa gbé pointer lọ sí OK again, ṣe ibi tí mo gbé pointer sí ní ibi báyìí. So ẹ click bẹ̀yẹn náà, so kí kẹ́ reduce it to the left, weight náà máa já wá sísàlẹ̀. So by the time tí ẹ bá ṣe yẹn tán, space ti máa wà, then ẹ wá padà lọ sí ibi tí level wà. So level yẹn ẹ ṣe bẹ̀yẹn, ẹ gbé pointer lọ sókè náà, ẹ gbé pointer lọ sókè, ṣe ibi tí mo gbé pointer sí níbí báyìí. So ẹ click kí ẹ drag tẹ̀ náà díẹ̀, so level yẹn máa wá sálẹ̀. So ẹ sense yẹn náà, ẹ click yẹn náà díẹ̀, ẹ kàn click ẹ díẹ̀ ni. So tẹ́ bá ti click ẹ díẹ̀, ó máa wá sí so kò ní sí anything kankan mọ́ ní outside dotted line yẹn. But tẹ́ bá wá wo gbogbo nǹkan tó wà níbi excess níbí báyìí, excess semester yẹn kò show tán. So ẹ máa wá sí ibi ìsàlẹ̀ níbí báyìí, ẹ wo bí tí mo gbé pointer lọ níbí báyìí, ṣe ti rí níbi course code yẹn, níbi tí mo point níbí báyìí, tí yín lè má jẹ́ sí 9, but 9 ló fall sí níbi tèmi. So row 9 ló fall sí níbi tèmi, but tí yín lè má jẹ́ 9, but níbi course code yẹn ṣá, ẹ click kẹ́ wá drag ẹ wá sí ìsàlẹ̀. So tí wá ti drag ẹ wá sálẹ̀ yẹn, ó máa jẹ́ kí the remaining part of the excess semester kó appear, ẹ máa rí pé ẹ ti appear. So tẹ́ bá ti ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ save, so gbogbo ẹ máa print out. Tó bá dẹ̀ jẹ́ pé ilé tó wà ní side bí báyìí náà, ẹ ti rí tó bá fall sí ìta bí báyìí, ṣe rí bí engineering fall sí ìta, òun náà ò ní print. Ẹ highlight gbogbo bẹ̀ yẹn tí mo ṣe highlight ẹ báyìí. So tí mo ṣe highlight ẹ yẹn, ẹ cut ẹ. So ẹ cut tẹ́ bá ti cut ibẹ̀ yẹn under home, tẹ́ bá cut ẹ, then ẹ kàn gbé pointer wá sí ibì kan bí báyìí, that is lẹ́yìn ibi tí highlight yẹn, ṣe ti rí ibi tí mo point sí, ẹ click, so kẹ́ wá paste. So ẹ paste, ẹ click paste, ẹ wo tí so paste. So tẹ́ bá ti paste bẹ́ẹ̀ yẹn, ṣe rí pé ó ti fò wá sẹ́yìn. So bẹ́ẹ̀ yẹn ni, so ẹ wá lè print báyìí, tí gbogbo ẹ ṣe máa ṣe nìyẹn. Ẹ kú iṣẹ́. So kò sí kankan mọ́ ní outside the dotted line, ṣe ti rí dotted line, so kò sí kankan mọ́ ní outside ẹ̀, so ó máa print bẹ́ẹ̀ yẹn. Anything tó bá ti wà ní outside dotted line yẹn, ó máa jump lọ sí other page ni. Ẹ kú iṣẹ́, ẹ kí ajá náà.